إن التصوف في الإسلام مخترع، فمن تصوف حقا فهو مبتدع. قد ناقض النص والإجماع مذهب، قد عارض النص والإجماع مذهبه، قد خالف الوحي والإجماع مذهبه، ولا قياس على ما دينه يدعو، ولا قياس على ما أهله وضعوا. وما تصوف يوما سيد البشر، وما تصوف أصلا سيد البشر، وما تصوف قط المصطفى القرشي، وما تصوف يوما أفضل الأمم محمد، فلماذا الزيغ يجتزع، فلماذا الزيغ يجتزع، فلماذا العبد ينخزع. وليس للدين خير غير سنتي، وليس للدين خير غير سنتي، وليس من دونها تقوى ولا ورع. وما التصوف دينا عند من سبقوا هم الصحابة والأتباع واتبعوا. ليس التصوف دينا عند من سبقوا من الصحابة والأتباع فاتبعوا. ولم يكن عالم جلت مكانته، ولم يكن عالم عزت مكانته من الأئمة صوفيا، وما يقع من الأئمة صوفيا ولا يقع، بل قد مضى سبعة منهم فأربعة، بل انقضى سبعة منهم فأربعة في الفقه هم لهدى الوحيين قد خضعوا، وستة بعدهم أهل الحديث وهم رووا لنا سنن الهادي كما جمعوا، رووا لنا سنن الهادي كذا جمعوا. وسبعة إثرهم يتلو ثلاثة أنفس، وأربعة قرؤون الخشوع، وغيرهم من أولي القرآن والأثر والفقه ليسوا من الصوفية افترعوا. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين نبينا الناصح الأمين وعلى آله وأصحابه أجمعين. إكاليك تنبي جكو ولك قلنا لياسوا تي جكوليوني جمعة 28 محرم 1441 تنسي 27 سبتمبر 2019. أبي الله بارك الله سبحانه وتعالى أنفاني نكي الله مسا جكي جكي جفنوا أني تين صاتي أني تين بو أولي تسوى جو لوري يولي القصيدة الناقضة لمذهب التصوف وأفكاره الباطلة ناني مسوى تنجي مقدمة الثالثة iti suwa ju eleke ta into nfe so fun wa ni kila won idi abajo kila won to fa gan ti
ase design program yi niru asiku bayi ti a fe soro nipa intinje sufi ka tu pale ka tu sure de isale ka fi ma subat olohun atojise olohun ma bi oba mu nje iru idi tawon kan ma nso ni pe nti o ba da nbe ni eyoku abi gbogbo e ni o ti eda abi nto ti eda nbe ise sufi islam ni gbogbo eleyi la fe gbe yewo kilo fa to fi je pe a fi polongo iru program o ile se ko yi ikan meta lo je koko julo ti ma ju isi to fa iru eleyi Al-ba'ithu akoko ni pe ntoni o si pelu nasi'a wa ada'il amana fi nashr al-ilm wa hifdh ash-shari'ati wa ihya'i sunnati wa imatati al-bid'ah nigba gbogbo iyan gbodo mo pe esin olohun oba aliki la tolohun oba aliki la fina nabi sallallahu alayhi wa alihi wa sallam oni bukata si kiyan ninu kan okan kan fa won ma ya re emi dada emi ko fe ki ore ti won fe fun ra re laya ti lal qiyama ko ma fe fa won na iyan gbodo ni eleyi nigba gbogbo ohun la koko n to fa ati emi pe ẹkọ ẹsìn tá n kọ yìí ọdún kan láti kọ ni ìmọ̀ n tọdún méjì ọdún mẹ́wàá mo ti wà ń lè kéwù ìmọ̀ tí ń kéwù bọ̀ 15 years ìgbà wọ́n láwá parí gbàtà bá kú látò sàǹfààní fáwọn yẹn tá a ṣe rí pàwọn èèyàn ń kú àwọn tí ó tó wa níbi pàwọn kẹ́kọ̀ọ́ yìí náà sí ni ìní ẹ̀mí pé èmi náà gbọ́dọ̀ wí nǹkan kan nínú ẹ̀sìn ọlọ́run ọba àlìkẹ́lá tí mo mọ̀ ń pa rẹ̀ tó sì jẹ́ pé ó yẹ kí n mọ̀ wí lásìkò yìí tí ó lè jẹ́ sábàbí kan sí kejì kẹ́sìn ọlọ́run ọba àlìkẹ́lá kí ààbò fi wà lórí ẹ̀ kí sunna nabi sallallahu alaihi wasallam tàn ká gbogbo bídíà àṣeyítọ́ni táwọn bàbá wa máa ń sọ lánàá kí ó di ohun tí yóò fìdí rẹmi òun ni ìdí àkọ́kọ́ eléyìí nabi sallallahu alaihi wa alihi wa sallam ó fi rinlẹ̀ fún akẹ́sìn ọlọ́run ni tíyẹn gbọ́dọ̀ máa wá nígbà gbogbo tó wọn máa fi sin ọlọ́run tọ́lọ́run ọba àlìkẹ́ lábá yọ ayé rẹ̀ lẹ̀ fún hadithu muslim nínú sahih rẹ̀ tí ó gbúyà lọ́dọ̀ ata ọmọ yazid an tamim ibn ad-dari radiyallahu ta'ala an anna an-nabiyya sallallahu alayhi wa sallam qala الدين النصيحة قلنا لمن قال لله ولكتابه ولرسوله ولأئمة المسلمين وعامتهم إن حديث الإمام الحافظ النووي تبجد إن ترى تبجمع لفظ أبي داود أتي الله النبي إن الدين النصيحة إن الدين النصيحة إن الدين النصيحة àwọn ẹlòmíín náà gbé adé fèé jáde àgẹ jùlọ àwọn tí yóò gbé jáde náà ní bukhari àti ibn majah gbogbo àwọn mẹrẹẹrin yòókù náà àwọn tó gbajúmọ náà àwọn afáàgbà onítìrà mẹfà àgbà yẹn nínú islam lẹyìn alqur'an ni wọn gbé jáde lẹyìn àwọn méjì péré kí ni tí adé fèé fi rinlẹ fún wa gbé ẹsìn ọlọrun ọba àlìkẹọlá lákòyàwó rẹ lápapọ inú kan kankan ni ìlóòótọ́ ni ìsemímọ́ ni nínú àwọn ìsemímọ́ rẹ̀ léyìí tó ní àjọṣepọ̀ papọ̀ mọ́ èmi síwọ àwọn ara wa òun ni ká bára sọ̀rọ̀ ọlọ́run ọba àlìkẹ́lá wa òun ni ká lẹ́mi dáadáa síra wa òun ni ká máa pera wa sákíyèsí òun ni ká lera wa kó n bí tọ́lọ́run ọba àlìkẹ́lá ọba fẹ́ eléyìí ni ìdí àkọ́kọ́ ibi ni màá ti wá pe àkíyèsí gbogbo àwọn ọ̀rọ̀ yìí ó máa mú àwọn tó ní oṣù pẹ̀lú àǹfààní kọ̀ọ̀kan tí yóò jẹ́ bí àkíyèsí àbọ̀rọ̀ mọ̀ láyé rẹ̀ fáwọn tí wọ́n já kẹ́kọ̀ọ́ mọ̀ àbí wá sí lápapọ̀ nkálukú ìyẹn lè wo pé èmi yìí kò rọrùn fún mi láti ṣe sí wá sí fẹ́ni kankan àbí kí n wáá jogo pé wọ́n kọ́ yẹn lẹ́kọ̀ọ́ àbí mo á fẹ́ máa ṣàlàyé sunna àbí mo fẹ́ máa júwe pé léyìn ni bí dáa
imitimo se bere kwes imitimo se ke kwes ma na ari ti re o ma ya mi pe marahil al ilmiya awon irin ajo ike ko mo wa yi oluwa oni je je pinu sari lati pari re tawani fi bi kakan wulu fali umar nabi sallallahu alaihi wasallam pelu bi yan ba si ni ka pa mo yan be lati rawdah al atfal tamyidi يا كابتي داي متوسطة بالعدادية ثانوية جامعية ماجستير إلى آخره لاتي برامري يا بس سكندري يا بس تاسياري تشوف ما أقبل يقبل يلو أما أري أو ريس ريس يا أو بلون تمان داون يلون لاتي ران ولون بالك لا في هو لتو أتيتي لسون كك كوا جاكو كك بامي ساكي سلوا ولا ولا ودي بتوبا دي دوكتا كتوسي أبا هذا خطأ so ona yan ni fun gbogbo eni kokan ni bi nkan yo kan ni abi meji to ba da loju an rasulillahi sallallahu alaihi wasallam kusina siambe hadis abdullah ibn amr radiyallahu ta'ala anhuma hadis wa imam al-bukhari annabi sallallahu alaihi wa alihi wasallam sakiballigu anni walau aya balligu anni walau aya subhanallah اللهم بارك لا تفي سي يرون النبي صلى الله عليه وسلم النبي في ان لفو بوبو علي عمر لا بابو بي اغبودو مو ايسه سيتي مي الله تولون بارك لا في ان النبي صلى الله عليه وسلم اغبودو مو دودو اني تي او با من باري سلايه فو كو با ما جو انكان ككيري كان لو نينو ران تا النبي في سي اپجوي اوني كيكو ما جو اييو كان لو kusi baya yen si le wa jo po kere to loju yan tolorun oba alikere ba loye yan ninu ran to do ayan lori yan ti eyan ogbodo fo ye pere mu agaga julo ti o ba seni to fe si nkan yen lawojo ti yan wa aya fi yan abi kawo eyan wa lawojo yen ki won ma ran nkan mi nu aye abi kawo eyan wa ki won ma to o lo fi je pe gbogbo awon awa wita wa lapejuwe bi ami o ti sigba ni ti fi sigba awon awa wi le mata lodo olohun lojo gbe ndal qiyama ke se pe ntan wi eleko gboro mo pe ntan wi ko ni pe oro to ye ki afa gba ti ye ku won la fa gbogbo ilu to ye ko dasi ko wa je pe o ma ke bi ru temi yi ni ndasi ke so won la nso ama ntan so ni pe gbogbo awon nkan to ko di wa leni lori ati pepe sojo na olorun oba alikela ati salaye mafawi ati tanro sunna nabi sallallahu alaihi wasallam ka ati taqbida labala pe an ke kona sini asin ke kona sini won si nse baje nu maslasi ta ati lewi nkankan eja forasi nkan wa yi koma je pe gbogbo e ko ta nko yi na a kan ri pe ojo kan na ni won si gbe wa digba digba obadi nu sari awa sanfani kankan ni aye to ye kati create to ye kati sanfani fawun yin ile ya ke ko goro gbagbo ye re ko ma je pe awon ero kan ti an ro odigba ti mo ba di bayi ninu mo ki n to se bayi lawon ero alalasan in to lawon oba ali kele lo n kaluko di ni o di ninu ko aye especially awon ko aye to ti lo mesin olohun in to lawon oba kadara ma wa bi emi ko si gbogbo wahala ti mo le se mi oni debe torina balligu anni walau aya bugun tolorun oba alikela bani oyi nkaluku ninu esin olorun oba alikela ni bagbara re se ka nigba to ba di oran yan lori e eje ma poju se wa leleyi ohun lo fa iru dide yi o elekeji oro ninu awon idi to fa ise adayan ri eto yi lasiko yi ohun ni ba حيث تحصيل طلاب العلم على معرفة حقيقة التصوف ومراتب الصوفية واختلاف أحكامهم وتبصيرهم بالطرق العلمية في الرد على خرافات المذهب الصوفي ورجالاته ننو أوان إكارتي أجمل جكوكو توسي nje adume mi fun mi tolorun oba alike la wa se ni rorun fun mi oun ni idi ti mo fe soro n pare awon ti won ji akeko mo won qafiqu won qa usul al fiqh
won koro nipa aqida won koro nipa orisirisi awon lisaniyat annahu asarf walillahi alhamdu wal minna won la won ni seban ti won fi nke conquest abala ti awan be yi emi na fe fi ran won lo mo fe fi kun won lo lati je ki won mo kini ti won pe ni papa oro sufi papa nti je sufi ti won fi le yo awon ti won ro po mo sufi ti ese sufi awon adalu oro to je pe ninu islam lo wa ti e wa ni mo pe nko ni sufi ti o wa je kiyan ma fo ye pere mu sufi mo fe kan mo papa nti won je sufi lati se ta'silu fun ta'silatun ilmiyya ta'silatun ilmiyya muqa'ada to je pe gbogbo awon oro ti n bo wa pelu yondo olorun oba alikela yori won ala at-taqid al-ilmi lori bawo ni eyan o se ni awon itin je atiko oro ti o mu imo dola ti won fi mo papa nti won pe sufi ti won fi mo bi o se tobi to isi amojuto kaja irori yen logun ti o ti lu awojo wa pa ti o ti da irori awon eyan ru to si gba la kai lodo awon eyan kini won fe ori lara ijoko ilele ti mo nso yi bakana won tun ma pe awon ti won pe lo ni sufi idi re ni e o tori o daru le ni akoko yen daru lodo opolopo awon eyan mo nbo nbe won ma pe awon sufi yato sira won e ka ni won awon to je odaran eda won be nu awon sufi awon eni ti o je eni ti ko konu olohun ti o beru olohun won be nu awon sufi o de elomi ti ese muslimi ma ti kan gba wona islam jade won be nu awon sufi elomi to si je pe o kan wo ko one chance abi kini won ma npe o fe sin lohun oba alikela ni won gbe asalatu ti ke se tanabi le lo anu olohun oba alikela ni wa ni won ni uru nafila yin ni o se won na fe je ni olohun oba alikela subhanahu wa ta'ala ni won si fun lowo se ti je pe alaimani amu fe sin lohun bena awon oninu kunkun orisirisi agbodo mo pe awon sufi ojora won ti yo fini si idajo si ti yo fini saseju ti yo si mi fi sase eto lori awon aladugbo re lori awon alabagbe re lori awon ore re ti o gbodo mo bawo lo won si wole si won la to si gbodo mo bawo lo si ye ko won lu pelu won tori idajo won yesi ba kankana maifi labe ta'silu tulabil ilm ta'silan ilmiyan o fe je ki akeko ni awon oju ona imo to lo gere lori bawo la se ma nfe si oro bawo la se ma ndeja bawo la se ma ku oro pada si awon ti won ba je oni sufi ti won ti fi awon irori kan lole lawojo tin di awon irori kirori awon oro koro koro kobuko bokoto koto awon ilana woni o je ilana imo ti man fini lara bale ni igba ti yan ba nba awon iru yan wa yi soro abi ti nsala ya buru won pelu ma pelu pele pele awon orisisi awon na wo lo le gba eleyi je ojulowo nkan lanla ti o kun mi loju pupo ninu ran ijoko yi walidhalika aqul ijoko yi yahtaju ilayhi tullabul ilmi yahtaju ilayhi tulabul ilm awon akeko mo ni bukata si ni igba ti aban wonu oro pelu yondo olorun oba alikela subhanahu wa ta'ala apada maboya bo seri ni abibeko ti o ni je ki won si aseju abai se to oda ti won fi ma bo se to ati bo se ye kawon yan le mojuto oro nipa tasawufi pelu ilana ti o se dede mo ti o ni jade kumbi oro olorun atojise olorun oba alikela ati ilana won afesi lori erube eleketa oun ni o kere julo oun lo kan jo pe o tu oro yi lasiko yi tori gbogbo gba oro sufi si nkan ti ipale mo ti po lori e ama ambela o balike la subhanahu wa ta'ala ko se mi kulori dada nan ama awon ipenija yi npo lotun ipenija ni npo losi
en to si ni emi o so gba kan lo won gba lo wa akositi madisin ewo ni olorun oba aleke lo bi wa ta ti dake lori e to won ti bo se je pe ipo omo kewu gba lasiwa na lai si emeji me ama awon kankan be ninu alama riesi ti o ma se ku sodo yen gba mi pe o ye ko se leyi on lo fa lo je pe idiketa yi o fe fo isi fun awon isori kan ta mari won gbajuma won da won mo lawojo awon sufi gan bi ki ba se pe adawo ti o jade ni bi oro oni group dele ni whatsapp dele ni social media internet generally to gbe eni ti o wa ni koro kan han jade awon yi losan loru won ke ta ni lukati a ni bukata ti da kore lasiko tori ko ti edumo wa kiru awon yan won ti han tori won mo la ojo mo si mo awon mi ti oro nbo lori won so won bere si ma lokati ra won afa sunna won ma wa paro ma afa sunna won ma fa won oro awon afa sunna won ma lo si to wu won o da won a ma fi oro awon afa sunna bu awon ni sunna bi awon afa yin na lo so bayi o olofo zan lo so bayi o osemi lo so bayi o kini ka lo so bayi o eleyi na wa ninu nkan ti o bi nkan yi tolorun oba aleke la fi gbe nti o po mi to pa mo yato sawon to ti wa nle jade pelu yonda re so lati je ka ma aburu ta won wa yi gbe lowo gbajuma ikomina won ti wa se program won oni gbolohun ti mo fe so jade yi lori social media especially lori whatsapp ya al audatu ila at-tasawuf al-islami ya al-hallu wa kum mutasawwifan ala al-jada kini ntoro won yin so gbugbu wa si tan ba se oni pe ipada sibi sufi ni ilana ti islam oni ona abayo ko ya je eni ti o wa lori ilana sufi lo ti to tinu to de tokan tokan wallahi ti en ba wa ni ilana sufi tokan tokan o ti jade ko ni ilana tanabi sallallahu alaihi wasallam ta pati tan oro nbe lori e eleyi na fa odo un lo lohun oba aleke la lo ni sababi nti o ti pa mo sara ni banuje yato sawon to ti wa nle gbogbo awon kan wa yi lo fa idin ti program yi si wa lasiko yin pe abo gbo ko bo tun je pa saati e wa ni ki to ba pada yana ni gbogbo yo ma ja si to ra won tan le ro npe waju na ni won wa o si ye kan ma sise waju olorun oba aleke la subhanahu wa ta'ala ona banuje ti imba wanuje lara won olorun jo jare ma sa fi dun wanu na'am eleyi ni awon idi ato fa iseto barnamaji ila siko yi ti gbogbo yo ma fi ese rerin le pe li haqqal haqqo wa yubtil al batila walau kariha al mujrimun ajako wa do na yo lati salayi oju oro otito lori oro sufi ki a salayi nti nje nti oto nti oba mu nti lodi sita nabi sallallahu alaihi wasallam ti o fi yi awon eyan bo se to ati bo se ko ba ma ti awon onifenu ninu awon ni sufi lorun abela won ba like la subhanahu wa ta'ala ki o ma salo ijoko yi ni sababi dada lati fi yu awon eru re ti won be ni abe unde tasawuf ti won be ni abe sekeseke tasawuf kolon ma saba fi yo won jade lokunrin ati lobinrin ti o je pe ni ti nwa kakiri ni bawo won se ri mana bawo won se ri ona olorun oba like la to won si jokan min ibadillah as-salihin ama won ilana ti sufi gbe kale yi on lo da sekeseke si lowa ti lese ayo al ahbab al kiram a'anakum allah ala ta'atik wa baraka fikum wa nafa'a bikum ayoma ya ci olorun oba aleke la ni ke ma tele mi lotun ati losi ni baba ni ya
ní irọ́ àti ní ẹ̀ka àwọn èèyàn tí ń bẹ láwùjọ. Abala tí máa wọ nísìn lórí ìpele ẹlẹ́ẹ̀kẹta níbi ìjòkó alákọ̀ọ́kọ́ wa yìí. Òun ni tó ní sí pẹ̀lú tajriba ti ani tasawuf wa sufiya mundu 20 sana. Ọ̀rọ̀ sufi tá ń sọ yìí, ìpèníjà ló pọ̀ sufi ṣe àjòjì ẹrú ọlọ́run ọba àlìkẹ́ láti ń sọ̀rọ̀ yìí. Kí ni experience ẹrú ọlọ́run yìí bó ṣe kéré tó? Kí ni ìgbìdánwò rẹ̀? Kí ni àfojúrí rẹ̀? Kí ni ìmá rẹ̀? Kí ni ìpalẹ̀mọ́ rẹ̀? Kí ni èrò tiẹ̀? Náà kí ni tó yí sí? Kí ni tó ń gafẹ́ sí bíi ogún ọdún sẹ́yìn nípa ọ̀rọ̀ sufi àti nípa àwọn ní sufi? Bí bá ṣe anú ọlọ́run ọba àlìkẹ́lá subhanahu wa ta'ala tí ó lò pẹ̀lú ẹni tí ń sọ̀rọ̀ yìí, bó sì lò pẹ̀lú ẹlòmíì náà. Irú العودة إلى التصوف الإسلامي هي الحل وكم متصوف على الجادة بأن الله بقى دينيا ويونا لينو ما سلاسكوي ولله الحمد من قبل ومن بعد قال الله بالك لما سموا دولوري انتي انسي اسنتفنا النبي صلى الله عليه وسلم كما جاوا بقى دين والله بالك لا في لوري توحيد اتي سنة النبي صلى الله عليه وسلم كسجونا ككاتيم فريو ان الله بالك لا في كسي سنة النبي صلى الله عليه وسلم يريو ميامي أرتي مفي بوسي بيبت موافي واي تندية كتيري لوري كني سوفي كلمي توفي مكوي كيسي كي أفي كو كما أفي كو بومبو أفي كو لو سوفي ككا كيسي كو أفي با كو كو بيعون ككا جي ورارا bí kìí ṣe pé abẹ́lọ́wọ́n ọba àlìkẹ́lá subhanahu wa ta'ala ọba tó yọ irú tiwa yìí náà tó yọ oríṣiríṣi àwọn èèyàn náà tí wọ́n ti ṣe sufi ọ̀dà ọ̀kan nínú àwọn olùmọ̀ ní àwùjọ nínú àwọn aṣáájú dáadáa fún èmi tí mò ń sọ̀rọ̀ yìí nínú àwọn àfàdá àwòsẹ̀lẹ̀fíyà wọ́n kọtẹ́ra kan wọ́n pè ní atasawuf lima dhakaratuhu فضيلة الأستاذ سارومي وفقه الله قال نساليكم دادان نينو أوا أكوغون لوغون لوريا إسالايا رسوفي تي وان ماني وان لاو جوني أولو أساليكم دادان واتيرو وان بي رسوفي أبي كنين تي ìsẹ̀mí ti lọ lórí ẹ̀ nípa ọ̀rọ̀ sufi àti àríwòye lórí ẹ̀. Ó ti jáde nínú kọ̀sídà kan tí màá sì kà níbí. Gbogbo àwọn kọ̀sídà tí mò ń sọ yìí kò sí èyí tí mo gbé jáde rí àtàwọn nǹkan mi bẹ́ẹ̀. Láti jẹ́ òye ń pé sufi ṣe ohun àjòjì, àánú ọlọ́run ọba àlìkẹ́ lánàá ló sún àwa náà débi dáadáa sunnata nabi sallallahu alayhi wa alihi wa sallam. Kíra ọmọ ìyá mi náà fi bẹ̀ mọ̀ pé àfi kí wọn náà sún kó wádìí lórí tó ń ṣe yìí lórí ìlànà tó wà yìí má jẹ́ ó jẹ́ pé sẹ́kẹsẹkẹ tí wọ́n fi di ọmọlẹ̀ yìí náà ló bá pàdé ọlọ́run tú kó padà sínú ìlànà tànàbí sallallahu alayhi wa alihi wa sallam. Wọ́n ní nǹkan bẹ wọ́n ní tí mo fi ránṣẹ́ sáwọn ìdílé kan tí wọ́n ń fi tínú àwọn ọmọ tọ́lọ́wọ́n ọba àlìkẹ́ láyọ kó nu sufi an fitina wọn fitina ya wọn ọlọ́run ọba àlìkẹ́lá bá dá ń padà sí dáadáa. Òní náà ìbẹ̀rẹ̀ rẹ̀ ni gbólóhùn tí mo fẹ́ sọ jáde yìí mi ò wí rí níbìkan síwájú òní mi ò ká rí níbìkan síwájú òní àwọn tí mo fi ránṣẹ́ sí náà ni mo ṣe kí ni mo fi ránṣẹ́ sí. Nínú àwọn alkọ̀sọ́ìdìl madaniyat fi dáhdìl abatil sufiyat lówà بني أروبو تعالوا واسلكوا سننا إبريوري يعني في أين القرابة أين الحب يا قبل أين الأخوة فينا أيها الرجل أني لي أكوكو أجواتي مقبولة مباي جادي 28 أجو جمع 1441 نينو سو محرم
since 27 September 2019 loni ti ki so dun kan sey ma bayi ninu orin yi ni waju lohun lohun ni ese 74 ni mo nso bayi pe inni min al mahdi sufi wa asirati latfima kilo sun wa de biru ntan sey to ma je pe sunna nabi sallallahu alaihi wasallam lohun fi topa ba wa ni nkan mi la ba ma si ki wona fi le kombi titi e to wa gbogbo soro to le fe lo to npaya fun olohun ba like lati sanu yen kan na ona ti paya fun olohun ti sanu gbogbo soro ti o pada koju e to ba fi le olohun ba like la subhanahu wa ta'ala ti ni koju awon kan na olohun ba like la si ni kan pada julo bo ba ti e wa me ni kankan ma o ma nabi sallallahu alaihi wasallam olohun ba like la fi bori soro gbeyinan nigba to du pelu olohun wona fi ti ele to fi mo pe oran sufi indun wa tegbo tegbo lori ki awon eyan wa si wa nbe awon baba wa awon iya wa awon egbon wa inni min al mahdi sufi wa asirati sufiyatun wa abi shaykhun lahum jabalu in at tasawuf an jaddi nama wa dhaka dhaka'uhu wa ila ali al wara rahalu حزب التجاني عند اليوربا فرقا من ورد جدي أروبو كلهم نهلوا إن كنت قد كنت صوفيا فعن نسبي ولست في ذاك صوفيا له زلل قد كنت بالرسم صوفيا ومجتهدا لكنني ولد الإسلام أنتجل محمد سيدي والوحي معتمدي وفرقتي مسلم الدنيا بهم حصلوا ولا قبلت خرافات بلا حجج ولا بورد الزوايا كنت أشتغل ولا نزلت على شيخ لأخدمه ولا ظننت وليا عنده النزل ولا سعيت إلى صحر لأملكه من كل عات ودجال بي أكل ولا تنسكت بالخلوات معتكفا ولا خلوت مع الأوراد معتكفا على الضلالات في ديني فأبتهل ولا اعتقدت حلولا أو مناسخة ولا كبرت ولا كبرت شروطا ما لا علل إذ فطرتي ثم عقلي ثم معرفتي لها نفور شديد منه يحتمل وكنت في العلم رغابا بلا ملل حلف المكاتب لي في زور أمل حصلت منها ولو عن بلغتي كتبا مفيدة وبها أسطو وأنتظل تكون في سكني دوما وفي سفري وهي الذآخر والأحباب والقلل وهي التي علمتني وهي ناصحة أن التصوف دين مفتر هزل لكنني مثل غيري في محبته لآله وهم الصوفية المثل لما ثوى العلم في صدري عزمت على نصر التصوف من قوم له خذل مكثت في البعث عن أقوى أدلته 20 عاما عدا 9 ولا أصل أجهدت في بحثها نفسي فما سئمت من مر البكور على سعي كذا الأسل في كل يوم قدت نفسي ففي قلق تسعى لبقيتها سعيا وترتهل كم من كتاب من الأسواق مجتلب لعلني منه نصر الأمر أنتثل ولم أجد بعد طول البحث في نصب نص يعاضده في الوحي يحتمل ولم أجد أثرا صحت مسانده من الصحاء إليها تمتة الإبل لا في الصحيحين آثار ولا سنن أبدى التصوف منها أمة النقل وليس في كتب الآثار بعدهما أن التصوف بالإسلام متصل كندوبا إليوم يامي إمتي أموينا أما ياري أوناني نصوفنا نبي أوناسي ثم بابي أوناسي به abi o ti wona je kanu ko sin to le ti o le mu omo ko me tori ki se ilana to ye ko wa lori e awon ma le bi to bi mi ti mo nbe soro yi ma le bi sufin la to kedile afi awon tolorun oba like la pada yo bo si yemi na awon ya mi kolon masaje a po pelu yo ndare awon baba to bi wa ati pun lan lan ni won lori oro sufi oda baba baba to bi wa latararu won ni ti won pe ni tasawufu tijaniya ge bi oro ti le pada wa laye mi lo ti dide nle yoruba bi tan se so ni o ti fanka
bí mo bá sọ fún yàrá ọmọ ìyá mi pé èmi náà jẹ́ sufi rí ní tí n sọ ni pé ìkìlẹ̀ mi ló bì èmi ò jẹ́ sufi kí sufi kan rí látijọ́ tí mo ti rìn nílànà ẹ̀ òun ló fi jẹ́ pé ipò tí ọlọ́run ọba àlékelá ní kí àdámá wà òun náà ni kí èèyàn mọ̀ pé islam ni èèyàn gbọ́dọ̀ jẹ́ kó jọba lẹ́mìíyàn ẹ̀kọ́ tí mo fẹ́ kí ìrẹ̀ ọmọ ìyá mi kọ́ mi yẹn gbogbo ẹni tó bá jẹ́ pé ó wà lọ́nà àánú kan àbí wọ́n bí ní ààyè kan tí wọ́n ń sin nǹkan kan tó lòdì síta nẹ́bi láwọn ibi apá kan nínú ẹ̀sìn wọn tí wọ́n fi yapa ta nẹ́bi sallallahu alayhi wa sallam tó bá jẹ́ pé ẹ̀sìn ọlọ́run ló tóbi lẹ́mìí rẹ̀ ó sì jẹ́ni tí ó bàbàrà òótọ́ ọlọ́run ọba àlìkẹ́lá subhanahu wa ta'ala láàrin kádìjọ́ àyà lọ́sàn-án ọjọ́ kan ni àbí láàárọ̀ ọjọ́ kan àbí lóòrọ̀ ọjọ́ kan ọlọ́run fi se gbòǹgà àánú rẹ̀ èmi ò rí ẹnìkan tí ń jẹ́ aṣáájú mi látijọ́ tèmi ti wà lọ́dọ̀ àwọn tí wọ́n bí mi annabi muhammad sallallahu alayhi wa alihi wa sallam ni ìwọ náà gbà bẹ́ẹ̀ rẹ ọmọ ìyá mi kó o fi tèmi yìí náà se àríkọ́sí fúnra rẹ̀ bó ṣe fi ti ẹlòmíì náà ṣàríkọ́sí láti gbé annabi sallallahu alayhi wa sallam sí iwájú rẹ̀ òun ló fa àlọ́fíjẹ́ pé tán bá ti sọ fún un pé annabi muhammad ṣe nǹkan yóò máa gba lẹ́yọ̀kan méjì kó rọrùn láti sọ fún ọ ní ìjòkó kan láti sọ fún ọ ní ìjòkó méjìlá ọ̀dà ká fi gbogbo tírí 65 ká fi jòkó kálá ń ṣàlàyé ọ̀rọ̀ sufi pé odidi ọdún kan ni láì sinmi kó rọrùn láti gbà lọ́wọ́ rẹ̀ àfi díẹ̀díẹ̀díẹ̀ kọ́làwọn ọba àlìkẹ́ lámàṣà ṣe ń rọrùn ìwọ́ sàti fa nẹ́bi sallallahu alayhi wa sallam ṣe aṣíwájú tí ò sẹ́nìkan tó lè sì síwájú rẹ̀ wọ́n wáhí mọ̀tàmẹ́dì mo sì gbàgbọ́ pé n tó bá wà nínú alukur'an n tó wà nínú sunna nẹ́bi sallallahu alayhi wa sallam òun ni mo gbọ́dọ̀ fi ẹ̀yìn tí òun ni mo gbọ́dọ̀ gbára lé so mo sì mọ̀mọ́ dájú nígbà tá à ń ti ń sọ yìí tipẹ́tipẹ́ ni pé àwọn mùsùlùmí lápapọ̀ ní gbogbo ayé àwọn níjọ́ tèmi n ti ń bẹ nínú ìlànà sufi láwọn ọ̀rọ̀ tá à ń bọ̀ ó pin yẹ́lẹ́yẹ́lẹ́ àmọ́ àdámọ́ yìí ó gbà bẹ́ẹ̀ òun ló fa ló fi jẹ́ pé gbogbo àwọn ọ̀rọ̀ kọ́rọ̀ ọ̀rọ̀ tí ò lérí tí ò lẹ́mu tí ò ní pilẹ̀ sèmi é gbà láì rẹ́rì dájú ìwọ náà gbìyànjú láti àsìkò yìí máa challenge àwọn afa rẹ̀ ma challenge àwọn séèkù rẹ̀ bí báwo lè léyìí ṣe jẹ́ ẹ̀yin séèkù wa ẹ̀yin mú ká dáàmú wa bẹ́ẹ̀ sì ni kí o máa béèrè nígbà gbogbo lórí ẹ̀rí ọ̀rọ̀ ọlọ́run àtọ̀rọ̀ ànábì sọlọ́lá ṣẹlẹ̀ tí wọ́n ó yíyọ yékéyéké tó bá yí tó máa fún ọ náà má jẹ́ kí ìgbìyànjú rẹ̀ dúró lórí bẹ́ẹ̀ tó sì wádìí torí wọ́n lè tù bá mi ṣe èmi tí wọ́n wò yìí ká máa wá ṣe búbúbúbú káàkiri lọ́dọ̀ àwọn ṣéèkù ṣéèkù kan èmi ò ṣe ìwọ náà fi yẹn lẹ̀ nínú tó fẹ́ fi sin láwọn ọba àlìkẹ́lá tó fi lè gbìyànjú láti rí òótọ́ tí ó ṣe rere tọ́ láwọn ọba àlìkẹ́lá báyìí ni mo sì wá sọ oríṣiríṣi àwọn nǹkan tí ó jẹ́ pé ọlọ́run ọba àlìkẹ́lá subhanahu wa ta'ala tí ó pè mí náà yẹ kó ń bẹ̀ kí ló fà á ni pé àdámọ́ tọ́lọ́run ọba àlìkẹ́lá dámọ́ mi àti làákàyè mi àti ìmọ̀díẹ̀ tọ́lọ́run ọba àlìkẹ́lá fún mi láwọn àsìkò wọ̀nyẹn ń fi rinlẹ̀ fún mi pé ojú ọ̀nà yìí ṣojú ọ̀nà àmọ́ tòun ti gbogbo táwọn ń sọ yìí náà kò sí ní tí ọlọ́run ọba àlìkẹ́lá ló sábà bí wọn náà ní tí wọn náà gbọ́dọ̀ jẹun ìdílé rẹ̀ òun ni ìnífẹ̀ẹ́ mọ̀ tí inú tó dé ní gbogbo àsìkò eléyìí ọlọ́run ọba àlìkẹ́lá mọ̀ ló ń sábà bí fún gbogbo ẹni tí bá wá ìmọ̀nà kó padà jẹ́ pé yóò rí ìmọ̀nà ọlọ́run ọba àlìkẹ́lá subhanahu wa ta'ala látara ìdàmúsọ̀tún ìdàmúsọ̀sì lórí ìratíra kan ìratíra méjì ní ìgbà tí èèyàn wà ní ibùba rẹ̀ ni nílé àbí ìgbà tí èèyàn wà lájò so àwọn nǹkan tí ọlọ́run ọba àlìkẹ́lá wa ní ó máa jáde nínú àwọn àyọkà tíra wọ̀nyí tíra àwùjọ wa náà ní kí n ṣe tíra tí wọ́n kó wá láti sàwọ́dí ọdún tó ti pẹ́ là ń sọ yìí òun ni wọ́n fi rin ilẹ̀ ń pé sufi tí a mọ̀ wà níbẹ̀ yìí èrè ọmọ ìyá tí wọ́n máa bí ọ níbẹ̀ yìí èrè ọmọ ìyá yìí ẹ̀sìn odùmọ̀ nífa ẹ̀sìn awadama nífa àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà ẹ̀kọ́ tí mo fẹ́ ká kọ́ ẹ̀mọ ẹ̀sẹ̀ ń wọ ọbẹ̀ ni o àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà gẹ́gẹ́ bí ntí ọlọ́run ọba àlìkẹ́lá dá mọ́ mi ènìyàn a máa nífẹ̀ẹ́ àwọn bàbá tó bi a máa nífẹ̀ẹ́ àwọn ìyá tó bi a máa nífẹ̀ẹ́ ìdílé rẹ̀ ànábì sọlọ́láhu aláhi wa aláhi wa sẹ́lẹ̀m bí ara amákàsí nílá tó ànábì sọlọ́láhu aláhi wa sẹ́lẹ̀m lọ́jọ́ kìíní àná kò jáde ń bẹ pẹ̀lú ìdùnnú
ó sì ń fi rìn lẹ̀ ń pé ìlú yìí ìlú tán ti bí mi mo nífẹ̀ẹ́ ìlú yìí púpọ̀ àmọ́ jáde pẹ̀lú pé bọ́lá ọba àlìkè láti fẹ́ nìyẹn. Naam ní àdámọ́ mi nìyẹn wọ́n ti bó sì hàn pé àwọn tá a máa ń kanu síra yìí látara ìnífẹ̀ẹ́ mà látara ara tíra ní màá sọ fún wa pé sìn yìí sẹ́sìn tó dọ́dọ̀ ànábì sọ́lọ́láhu aleyhi wa aalihi wa sallam àmọ́ gẹ́gẹ́ bí ọmọ ènìyàn bí wọn náà ṣe rí nìyẹn bí mi náà ṣe rí nìyẹn àfi kọ́lọ́hun kó gba tó ń kálukú tó bá sẹ́kù àmọ́ nífẹ̀ẹ́ tó bá jẹ́ tiwa òun ló wá fà tó fi jẹ́ pé àwọn mọ̀lẹ́bí tèmi náà tóbi lẹ́mi tèmi náà bó ṣe tóbi lẹ́mi tiẹ̀ náà tó ń wo báwo ló ṣe ṣe pẹ̀lú ọ̀rọ̀ ara rẹ̀ pẹ̀lú wọn àwọn mọ̀lẹ́bí sì ní àgbà ni wọ́n nínú iṣẹ́ sufi ní ìgbà tí ọlọ́run ọba àlìkẹlá wá ń yọ̀ǹda ní ti ń jẹ́ ìmọ̀ tó jòkó lára níwọ̀n bá ti ẹni tí ń sọ̀rọ̀ yìí lásìkò rẹ̀ mo wá pinnu nígbà náà tí wọ́n náà bá ti pinnu wọ́n náà ronú padà kó o má kú lórí bẹ́ẹ̀ èmi náà ti pinnu rí kì í ṣe irú ìjòkó yìí ni bá jòkó mo wá pinnu gbà náà pé gbogbo ọ̀nà tí màá bá gbà láti wá ran ní tí àwọn onísùn fi gbé lọ́wọ́ láti ràn án lọ́wọ́ láti kó ẹ̀rí wá lórí ẹ̀ láti jáwọn èèyàn mọ̀ pé àwọn náà wà lójú ọ̀nà o gbogbo àbùkù tí wọ́n fi ń kàn wọ́n gbogbo àdáparọ́ tí èèyàn ń lérò pé wọ́n ń pamọ́ gbogbo tí wọ́n ní wọ́n ń ṣe kò dá mo rẹ́dì láti ràn wọ́n lọ mo rẹ́dì láti kún un lọ mo rẹ́dì láti mú gbogbo ní tí wọ́n bá fi mọ̀ pé sufi o ojú ọ̀nà dáadáa ni torí òun la jẹ bí wa ilé tá a ti bí wa ni. Naam báyìí ni mo wá bẹ̀rẹ̀ ìrìn àjò náà láti máa ṣèwádìí lọ́tún látòsí ǹjẹ́ a ti lè rẹ́rìí fún sufi ǹjẹ́ a lè rẹ́rìí fún sufi tòun ti bó ṣe jẹ́ pé àwọn tá n ka yìí ń takò àwa ní rí nínú ọ̀rọ̀ ọlọ́run àwa ní rí nínú ọ̀rọ̀ nabi sallallahu alaihi wa sallam báyìí ni ìgbìyànjú wa bẹ̀rẹ̀ látàwọn ọdún náà sẹ́yìn tó jẹ́ pé ìṣòrìnà àmàn àdà àti sẹ́yìn tó bá yọ mẹ́sàn-án kò nu inú ogun kí ló kù tí ó ṣẹ́gun fún ọ ọdún mọ́kànlá gbáko irú ìgbìyànjú yìí wà lẹ́mìí tó jẹ́ pé báwo la ṣe fẹ́ kún ọ̀rọ̀ sufi lọ òun ló fi jẹ́ pé kó wá jẹ́ pé irú àsìkò yìí tọ́jọ́ ti lọ tílẹ̀ tí tómi ti dà sílẹ̀ tílẹ̀ ti fà á mu làwa ara polongo ìṣàlàyé ọ̀rọ̀ sufi ọjọ́ méjìlá péré ó ba nínú jẹ́ púpọ̀ kí ariwo wa yọ lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ ọmọ yẹ́sì sọ̀ǹbọ̀ lọ́dọ̀ àwọn ti sufi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kọ́lọ́ ọba àlìkẹ́lá subhanahu wa ta'ala kí ó mọ̀ṣà fún wa sí ìyẹn ni pé báyìí wá ni ẹ̀ ṣe ń ṣègbìyànjú lọ́dún mọ́kànlá lórí pé sáà sáà ti ẹ̀rẹ́ rì ẹ̀rí tí sì ń takò wá láàrin ààrẹ rì ìyẹn ni àjò yìí wàlà asìlù ilà mọ̀rọ́dì wàlà ilà bọ́gìyàtì ní táwọn wa rí bẹ̀ dé lórí di ọdún mọ́kànlá ní gbogbo àsìkò tí mò ń jí láyé ní gbogbo àwọn àsìkò tí mò ń sọ yìí ẹ̀mí ò sinmi pókanpókan lẹ̀mí ń ṣe lórí kó sàárí kí ni tí ó gbé sufi ń jà kí ni tí ó jẹ́ àwọn èèyàn mọ̀ pé sufi lójú ọ̀nà ń tòótọ́ o báwọn kan ṣe ń dààmú ara wọn léyìn tí wọ́n fi tínú ara wọn tí wọ́n ń ṣe al-audatu ila tasawufi al-islami eré ọlọ́mọdé kọ́lọ́mọ ọba àlìkẹ́lá subhanahu wa ta'ala ọba tí máa fi ní mọ̀nà kọ́lọ́mọ ọba àlìkẹ́lá máa ṣàfihàn kálukú mọ̀nà. Kò sí gbogbo ọ̀ràn tíra tí mo wò ń pò rọrùn tágbára mi ká láwọn àsìkò náà tí dúkìá mi sì lè rà á ní lọ́jà máa gbìyànjú láti lọ mú un wọlé bóyá tí mo bá jẹ tún ka tíra eléyìí náà máa rí tí ó ràn sófin lọ́wọ́ òun ni màá ṣe máa sọ fún rẹ ọmọ ìyá mi tó ń ka tíra àwọn afa sunna tó tún fi ń tako sunna nabi sallallahu alaihi wa sallam olùwàjọ ọjàre má tilẹ̀kùn mọ̀nà ọlọ́run ọba àlìkẹ́lá mọ́ ẹ farabalẹ̀ ká gbogbo ẹ̀ náà ni ọlọ́run ọba àlìkẹ́lá ló ń sábàbí fáwa náà lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìwádìí lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìdààmú léyìí tí mo ṣe pa ìtàn rẹ̀ pé ọdún mọ́kànlá yẹn ọdún mọ́kànlá tó nítàn tí àsìkò rẹ̀ ò tí ì yá ni sọ̀yìn wá rí ẹ̀rí kan báyìí ẹ̀rí ẹyọ kan báyìí nínú ọ̀rọ̀ ọlọ́run àtọ̀rọ̀ ànábì sọ̀lọ́láhu aláhi wa aalihi wa sallam tí ó tiẹ̀ fara pẹ̀ tí ó fẹ́ jẹ́ àmọ̀ pé sufi ìlànà ọlọ́run ọba àlìkẹ́lá ni bẹ́ẹ̀ náà nínú àwọn tíra tó lálàáfíà sọ̀yìn bukhari ni sọ̀yìn muslim ni ìwádìí tí èsì ìwádìí eré ni o ní ìgbà tá a bá débi fọ́síwẹ́wẹ́ ọ̀rọ̀ láwọn kìí sọ̀rọ̀ òrìn eré lákàn bára wa sọ.
so wọn pe ọrọ yìí ọrọ tó ṣẹlẹ ni sọmọ ẹdá ènìyàn tọ́lọ́ ọba àlìkẹ́lá subhanahu wa ta'ala tó kóyọ níbi àwọn àjàgà mẹ́ta kan tó rìn ìyẹn ni pé gbogbo àwọn ìtọpinpin níbi àwọn tíra tó lọ́la àfíà yìí náà a máa rí tó jọ bẹ́ẹ̀ ṣòkò sínú gbogbo àwọn tíra ẹ̀sìn tó jẹ́ tíra sunna nabi náà lẹ́yìn bukhari àti muslim tí ń fi rinlẹ̀ fún wa pé a tiẹ̀ wá rí àràfíà ẹyọ kan báyìí lọ́dọ̀ àwọn àfáà tí wọ́n gba àdìfò wa tí wọ́n wáá fi gbólóhùn tàṣọ́wùfù tiẹ̀ lélẹ̀ ó dàbí ò tiẹ̀ ní ju tàṣọ́wù afa lọ àárí báyìí ló wáá fi hàn gbangba pé gbogbo tírẹ̀sìn pátápátá wọ́n fi rinlẹ̀ pé islam yàtọ̀ sí sufi o sufi yàtọ̀ sí islam wọn ò tan mọ́ra wọn rárá ìrọ́ mọ̀yá mi eléyìí nìkan jẹ́ ìrìn àjò kékeré tí mo fẹ́ jóyọ pé kò bá má jẹ́ pé irú ìjòkó yìí náà lèèyàn náà jòkó tí mo nà ọlọ́run ọba àlìkẹ́lá subhanahu wa ta'ala ọba bá àti fẹ́ jòkó irú ìjòkó yìí lọ́jọ́ ti pẹ́ kì í sọdún méjì kì í sọdún mẹ́ta kì í sọdún mẹ́rin àti jòkó orí ẹyọ kan bẹ́ẹ̀ rí tó jẹ́ pé ẹlẹ́ẹ̀kejì ta fẹ́ jòkó kò jọ ọlọ́pàá kò jọ kan àbí ọlọ́run ọba àlìkẹ́lá subhanahu wa ta'ala ìtumọ̀ kò jọ ọlọ́pàá kò jọ kan ni pé ìhalẹ̀ wọ́n halẹ̀ ká má jòkó mìíràn àmọ́ ọlọ́run ọba àlìkẹ́lá subhanahu wa ta'ala lábẹ́ kó má sà sẹ́mi wa kù ojúṣe ọ̀rọ̀ tasawuf iṣẹ́ mẹ́mẹ́ gbà látara taba wọlé àwọn ọ̀rọ̀ tí a ti fẹ́ débi tá à ń lọ yìí ni ó jẹ́ àmọ́ ibi tí iṣẹ́ wà nínú tasawuf tó pọ̀ jantirẹrẹ tó ní bùkátà sáwọn tí wọ́n ṣe tí ó máa kún àwọn ìgbìyànjú tí àwọn àfa kọ̀ọ̀kan tí mo júwe ẹnìkan nínú àwọn olùmọ̀ọ́yẹ́ àti wọn ń ṣiṣẹ́ lórí ẹ̀ ní àdáṣe iṣẹ́ abẹ́lẹ́wọ̀n ọba àlìkẹ́lá subhanahu wa ta'ala kó mọ̀ ṣàfihàn sínú àwọn tó yẹ pé yóò gbọ́ ọ̀rọ̀ tí ń jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn ọlọ́run ọba àlìkẹ́lá yóò sì tẹ̀lé. أنسوا أن تمسكوا بدينكم وتعلموه لكم لن تتمسكوا به حتى تتعلموه تعلموا دين الله العلم لك يحبه إلا الذكران من الرجال.